الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء آليتي يدوب وفن الله أنشي الصلاة فن النبي ومحمد صلى الله عليه وسلم لا دا الصلاة ناقبا ورائل النبي أتي أوان صحابة ati gbogbo awon eni ti won ba tele lana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo igbende al-qiyam alaina ama tesiwaju ijoko ti aporuko re ni shahru ramadan masailu wa ahkam oshu ramadan ati awon issues ti o sorande ati awon rulings to ni se pelu awon ise ta ma nse ninu osho alayhi wasallama fi ramadan ti awon agbalagba fabiji ototo al-allama al-muhaddith al-fadil al-sheikh salim ibn eid al-hilali saddadahu allah wa waffaqah ati al-allama al-muhaddith al-fadil al-sheikh علي ابن حسن الحلبي رحمه الله ورحمه واسعه الله داكو ما شاء الله كيون وبا واسي افوديتي اوان اسيسي اوان نبي تي اوا في كا لوني نبي تا باتيرا دي لين تا باري اورو الكفاره تي اورو الفديه نبي تا وا في غيو لوني اتي ان دافري oni laylatul qadr kila ko jama laylatul qadr wa huwa mawdu'un fi al munasaba akole oro kan ni to basiko ta wa yi mu daada taba wo lo ni awe osho ramadan an ka ni ni eji eta me lo ti di lo ni bayi o ti di 15 o ti di what 15 o tun ma se pe loni ta nsoro yi ramadan o ti dasi meji bayi ta ba ni 29 ni o je o da meji ta ba ni 30 ni o je o se kila pe o ti dasi meji to tun ma se pe lata le yi lo bayi Allahu akbar gbogbo se olore ta ma nse nu ramadan gbogbo albarika to wa fun wa nu ramadan gbogbo o bere si ni da free latale yi lati jo ti ramadan no ti bere an gun oke bo tele ni a se kila pe an gun oke bo an gun oke bo an pon ke a ma gbo ti day 15 yi ati wa de sawa ati doke patapata ti maghrib ba ile wa to loni ati nso kale bo pada Allahu akbar sema ko ndo ti ramadan bere mu pakisi wa ona lo ba pa oro kan la sa ma fun wa nu alquran
ولواني أيام معدودات. في رمضان ده ويا أيام معدودات. أدو ده كباينيو. تبي أكل ولاك أو تيا لونان يقولوا. فماذا قدمت أنت وماذا أخرت؟ هذا النصف قد ذهب. إذا جنوا لوتي لوي. كيلوتي أشيف. ولوش رمضان. وشو تلاوة القرآن تلاوة القرآن تلاوة القرآن كم تلوت أنت من لولا القرآن دوريكا القرآن من لولو تقباري تي رمضان في دي 15 لين تي عما فواني رو دونو كوي با موتي لدي بقباري مجو ني توكو ينا ويكين لقباري مجي جارين تو تقباري روي حسبنا الله ونعم الوكيل حسبنا الله ونعم الوكيل مين وائل نيرو اكوكو يا وان امام الشافعي اوان تي ما كابا وان تي كابي تيتي قران لو دين دي لاتي باري لاتي بيري دوبي نيرو ادو اي باي امام الشافعي تي باري لو تيتي اوف قران تي وو با كا تو شافعي تو كا تو مالكي مين لو لو تي باري ما بيري ني اوما سو كون كال كون كان ما بيراري tí wọ́n náà bá mọ̀ pé ó tí rí nǹkan kan ṣe ìdájí míì látó ti fẹ́ mú látọ̀lá o àbí látàlẹ́ ìgbà torí oṣù ramadan àtọ̀sán rẹ̀ àtòrú rẹ̀ gbogbo ẹ̀ pọ́pọ́ fàlùbáríkà ṣogbó yẹn ti dá sí méjì yìí kí ló ti ṣe anábì máa ń tọrẹ púpọ̀ wọn ni a máa tọrẹ nínú ramadan ǹjọ́ ti tọrẹ èèlò lọ fi tọrẹ ǹjọ́ ti fún yàn lóúnjẹ èèyàn mélòó lọ ti fún lóúnjẹ àti tútù náà sì fún yàn ní àti ṣíṣe mélòó lọ ti ṣe tíni tó ṣù yí wà fún ni à taraweeh níjọ tó ti bẹ̀rẹ̀ ó ní qiyam ramadan taraweeh ti ẹ ìjọ pé ṣàwé taraweeh ti pé mélòó lánàá 15 ṣé wọn náà rí rí ẹ pé alhamdulillah lọ́dún yìí ó mi ti dé taraweeh kankan kí rẹ kú oríire tó bá ṣẹlẹ̀ sí ẹbẹ̀ but wọn náà bá mọ̀ pé ọjọ́ kan wà tí mo lọ sùn ọjọ́ kan wà tí mo ojú ẹ̀ táwọn míín náà yan ọmọ kéwú ọlọ́run ṣàánú yan o ọlọ́run ṣàánú yan o ọlọ́run ojú yẹ yan o àìtí yé náà ni àwọn ẹlòmíín tá a bá ti ń kírun lọ́wọ́ ẹ mọ́ kíyèsí wọn tá a bá ti kí ìṣá ẹ̀ ní tí ìrí wọn kọ́ bọ́ tá a wá kírun wọn sì ní sínú hostel ọlọ́run mọ́bí tá a máa ń wà aba pari isha ta bere taraweeh first four raka ta man kita fi man simiu eh ni ti di won ko bota second fourth raka ta fi pari qiyamul layl ka to bere shafa ati witr ku to wa kan pa ma se al qunut e wa di ti mo ma jade o wa sa di ki isha raka mi ni ta wa fe ki un raka meji be laarin raka meji won awon ti pari isha raka melo meni ti won yo kan join ni wa bi meji to ku ni yo wa ba wa ki meji to ku na loju ara ti e ajo ki tarawe ajo ki ashamu ati jojo ku pa ni ti ashafu wal witr awa ajo pari ashafu ati meji ta lo ropo ntan on tara re ni lada to lohun o pin fun gbogbo awa ta ajo bere iwo ni ba wa gba ru yeun ọlọ́run mọ̀ bí ọ sápamọ́ sí gbà tó sápamọ́ sì mọ̀ bí ọ wà bẹ́ẹ̀ wá làwọn ẹlòmíín náà lágbàlagbà wọn ò bí ní bàbá ní ìyá ẹlòmíín náà ti mọ̀ sí ẹ̀ yàá kìí fi là hàdà ní ṣe fọ́kà ní bàbá bẹ́ẹ̀ ìdájí ramadan ló ti lọ yìí fàmáàdà kọ̀dámùtì kí lọ ti ṣe nínú iṣẹ́ olóore kí lọ ti rí gbèsè nínú iṣẹ́ ládàá wàmáàdà akhart kí lọ dìlé inshallah dàbá ìmà tó ṣe nǹkan báyìí nítorí dìlé rẹ kí ni plan lórí rẹ tí ramadan bá ti wá da free báyìí ńlọnu ọ a máa ń jẹ mọnú anú ọlọrun tó wá bá wa bá ṣe ló da free àwọn ọjọ tó tún wá kù tá a máa lò yìí ó tún wá lọ lájú àwọn ọjọ tá a ti lò síwájú lọ o ẹntàmáyì. البيان واضح
awon ojo to ku ta fe mo lo nisin o se ki mo pejo mo o lagbara ju awon ojo ti ati lo seyin lo bi aspe awon ise olore na lawon akoko yi na iyan gbodo wa lekun ni gbianju lori e ninu awon kan la to wa ninu awon ojo ta fe mo lo yi o ni ta fe ko lo ni ta npe ni laylatul qadr kila pe laylatul qadr a gbo jama laylatul qadr bile kan si laylatul qadr oni oru abi oru la oru ti o si oru to ba mo ninu gbogbo oru ta mo nlo laye oru ti muslimi gbodo mo babara re o si gbodo mo ye oru to se pe eme lo ni o ba o laye o mo ama yi tolorun ba lo ba o lo bi igba ti o ni simi kilo una o la ma gbe yewo nisi eyi ti ki se tolorun ta nabi ninu oro olorun jo jare mo jo tenu wa jade oro ifenu adawo de fun afa o ni ba ni soro olorun jo ma soro wa loro fenu gbogbo ta ba so kọlọ nbe ko se dede qala allah qala rasuluhu qala sahaba sab ليلة القدر أنا ليلة القدر فضلها عظيم فضلها عظيم واني الله تيم بفوري الله يلا برا جان الله يشكي لك وجبا فضلها عظيم الله يتوبي الله يتوبي اها ادينك بي لأنها nitori pe ojo yen oru yen shahidat nuzul alquran alkarim oru yen se dede oru talu quran ala pale sokale alquran ni to se pe man dari gbogbo eni to ba sadi ila subulul izzati wal karam subulul izzati القران من داري وان لوجو نبي تي وون تي ني والكرام تي وون سي تي ني اپاندي ويرفعه ايوه ويرفعه القران تو ما ان بي بوغو ان تو با دي ما القران ما ان بي وان ني ما ليفت وان ني يو اليفيت وان ني بو ني ان بي وان لو إلا قيمة من المجد والخلو بيك بي إي أقوان لي أتي شيك بيري نينو كي ميرا القرآن من بي وان لو أليو ما إسلام وينا وبا وما لي النبي محمد صلى الله عليه وسلم أليو ما توشيك بنت اللي وجوبان وجيشيري صلى الله عليه وسلم حاذي والنعل بالنعل tinte la nabi ni sisentele gbogboru ali umma be to mo yosu yi la tarfa'u li hadhi illa um li hadhi al-laylati a'laman ko wa ni dijo ohun ta ko lohun laylatul qadr yi ko wa lo ri mo gba si ajade ko ma fa si asiri to ma si a flag ko ma gbe flag soke lohun laylatul qadr kan wa so ohun laylatul qadr bi oru ta man so bi ta man so duru ere oru faji ka ma gbe flag a ma bi sere a ma na soke a ma na wale a ma mi ali umma islam tin te la nabi oni seru yi won wala tansib aqwas aqwas jamu qaws qawsun ni omo orun ofa tọ́wọ́ bẹ́ẹ̀ ta fà báyìí kí ni tọ́ bá ń fi arrow sí yẹn èyí tó bá ń curve yẹn òun ni curves gbogbo tọ́ bá ti wá design bẹ́ẹ̀ náà kí ni yóò máa jẹ́
القوس so to ba dun laylatul qadri awon kan ma lo modi kan ti o da bi osu bi leteshu yo wa da bi qaus o ma mo bi sere nu jo na o ma laylatul qadri layla o ma la ilaha illallah wa ko so di gere walakinaha sugba li umma islam to won ma se njo na tatasabaqu ila qiyamha inta ere ta won ma dun ni pe loru laylatul qadri nafila minu la won yan awon ma se apapa ntete lori afeyan nafila loru na imana ni ti gbagbo pa nabi ni man qama laylatul qadr imana wa ihtisaba ghufira lahu ataqaddama min dhanbi gbogbo en to ba ile dide to yan nafila ni o ru laylatul qadr ni ti gbagbo to tun wa re ti esal qiyama olohun oba o fori ese re ti oni o iwa na wa gba re omo ya mi muslimi al ayatil qur'ani afa fo la wa ya al qur'ani kan atawa hadith an nabi afabita yi to rin le allati waradat fi hadhihi al layla yi to epo wa lori oro oru laylatul qadri mufassalatan ka wa fo won si wewe fun kal ati bi ti mo wa yi akoko ta gbeyewo ni pe olawo ni nbe fun ori olawo ni se kini ni nbe fun ori kafa bi qadri laylatil qadr o to ni ti o juwe ola laylatul qadri fun wa o si to ni ti o juwe osun oru laylatul qadri fun wa annaha khairum min alf shahr annaha khayrun min alf shahr igbo ore latul qadri olore ju 1000 months kila pe olore ju egberun osu lo egberun osu yen 1000 months how many months do we have in a year 12 months wona wa lo divide the 1000 yen wona ma mu phone re ni si wo to ba ni calculator wo je ni fo lo ma wa divide the 1000 divided by 12 tani baba si baba 1000 or aduri odun ti o je ori 83 years and 4 months je baba si 1000 divided ajibai ani 83.33 tuma renu 83 years and o wa tun ne extra 3.3 almost 4 months orumelo we yokan oru yi lola o se kila gojama so wa ma tuma o lola tan so te ya ba ka page kan bayi ni si ninu oru laylatul qadr la dare ori re esan re o po o buhaya o tobi ju ko mo ka one page yen ni ojojumo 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 fun 83 years and 4 months lo ifani abi fa ko jama so o da ki ro yo bo mo yan lowo to wa another thing o ma fi oru eyi oru laylatul qadr kolon wa sa nu re iwo wa ni just 1000 naira elo mo gbe 1000 naira 1000 naira ye o wa se si 200 naira o wa di oru laylatul qadr o wa wo ta ni o ni ofun o le je nu awon college nu eyi tejo mo le ki o o le je yawo le o le je baba le o le je omo bi kan o wa fun sara 200 naira lona ma nu lo je la da ti wa gada jo pelu that just 1000 naira to wa decide lojojumo le aye re pe o fe ma fi 1000 si sara la da ti wa gba ni oru eyo kan yen
olore ju lada ti wa gba ni to ba nse 1000 for 83 years and almost 4 months now. Subhanallah. So da ko ru yo wa bo mo yan lo 83 years and 4 months dan so yen o ma yo ru lati lo kodiri ko nu e ni o jo wa si 1000 naira for 83 years and almost 4 months e lo ro ko yo je e lo lo ro po be je millions of naira ti o ba wo billion. Do kilo wa assure pe mi ati e ma de 83 years yen laye e da o ma jama ti wo kan ba lo mo yen na fi la o ma se qiyamul layl qiyamul layl ye to ba lo follow soru le ilatul qadri o lo re ju ko mo se qiyamul layl lojojumo for 83 years and almost 4 months ago. Kafa bi qadri laylatul qadr annaha khayrun min alf shahr ta ba ri akosile mi ma ta ri oro mi ma ta ri kan mi ma koja pe oru laylatul qadr lori ju 1000 months lo o ti to a wola kan kan mo gbogbo so lo le lo wa ri be o kala dua lo si ori be nafila lo yan ori be qur'an lo ka ori be owo lo bi saraka ori be lemi je ma nfu awon eyan ni spoken wo to ba lu to be si sara to ba ti the last 10 days yen spread here imoni o se spread here spread the 100,000 naira si last 10 days gbogbo 10 days ta ba divide the 100,000 divided by 10 ilo ni 10,000 to ba ti wa da la le mo si sara ka 10,000 boyo ni ka won kan send card number won na lo mo 2000 fun won ni abi yan kan lo si mo fun ni abi si ko pe afa e da ba won e ma ba pin fa won yan ni ale gbogbo last 10 days subhanallah ta gbe ari last 10 days yen ni lati lo kodiri yi wa so to ba fi le ti wa nse nbe ni ojojumo definitely oru yin o le fo daru abi o le fo daru abadallah 10,000 rẹ ohun ikan o pada fall sibo se le lati lo kodiri iwo ni tarawih ma fi tarawih ile ni gbogbo last 10 days ma si fi le ko jama tilawatul qur'an make sure we qur'an ile to o man ka ji o po looru ni last 10 days ju osan lo elomis osan lo ma wa active so ba ti last 10 days ye make sure pa le lo wa active lo as láti fi ṣe lọ́wọ́ tó lọ́kọ́ lọ́kọ́ kò lè ṣe lédè òru lẹ́lẹ́tò lọ́kọ́ tó lè make sure pé gbogbo òru lẹ́tò lọ́kọ́ tó lè yẹ̀wò ṣàdúrà mẹ́ àdúrà rẹ̀ kan ní o padà fọ́lù sí òru lẹ́lẹ́tò lọ́kọ́ tó ọlọ́run dákun òru náà mọ́ ṣàfihàn ṣe kún gẹ̀rẹ́ iṣẹ́ àlìjánná tí èèyàn máa ń ṣe inú ẹ̀ ọlọ́run ṣe rọrùn fún wa iṣẹ́ ná ọlọ́mọdé àbá wọn ṣe o انت عاوي الله وعلو عجوه ربه قال الله قال الله عز قال عز وجل الله نمنا أزلناه في ليلة القدر أولا سوى القرآن يوم قال لها سوى قال لور ليلة القدر وعني لأن النبي وما أدراك كي تيا لو جيوم من تنك بلور ويغان إنك عموني مصر ليلة القدر قال لك لور ليلة القدر كي ني وما تنجبه وما أدراك ما ليلة القدر kí ló jẹ́ ọmọ tí dùn lọ́tọ̀ lọ́kọ́ dẹ̀ ọlọ́dún yẹn sọ́n parẹ́ fún ọ lẹ́yìn lọ́tọ̀ lọ́kọ́ dẹ̀ kọ́ ìró mẹ́ni àlìfíṣà òru lẹ́yìn lọ́tọ̀ lọ́kọ́ dẹ̀ olóore ju 1000 months lọ àwọn màláìkà wa máa ń sọ̀kalẹ̀ wọ́rú ọ̀gá àwọn màláìkà náà máa ń sọ̀kalẹ̀ sóru yìí bí evening rugby yìí pẹ̀lú ìyọ̀ǹda olúwa wọn min kulli am salamun hiya hatta matla'i alafia oni mo joba ti sital fajar yo fi yo o iruaya kan
oríṣiríṣi ọ̀rọ̀ ló wá lórí àárín a fẹ́ wọnú gbogbo àwọn nǹkan ọ̀nà jù torí a fẹ́ wọnú masáìlù ẹ̀míyà jù bí àwọn ọ̀rọ̀ yìí masáìlù tí ó mú wa ní mọ́ ní súnmọ́ lọ́nà gbéyàwó jù láti jọ láti bẹ̀rẹ̀ oru yìí nìyẹn wọn náà mọ́jú fún ọ̀dàrú tètè mọ́ pláàni ààrẹ pọ̀ lóru yìí wọn náà ṣe rí àlìjẹ́nà sí bẹ́ẹ̀ wàfíhà yóò fọ̀rọ̀pọ̀ kúlù amúrin hakim ọlọ́wọ́ bá sún parẹ̀ pé olúwàlá sọ kalẹ̀ ní òru kanáà òru alálùbáríkà yẹn iná kúnná mọ̀nbìrì àwàlá ń kìlọ̀ yìí fíhà yóò fọ̀rọ̀pọ̀ kúlù amúrin oru yẹn là á mọ̀ yíyanjú àwọn alámọ̀rí tẹ́mi ọlọ́wọ́ bá ti parí mo ti fẹ́ ṣe inna kunna mursalina rahmatan min rabbika innahu huwas sami'ul alim uru le latul qadir so hadhihi layla uru yi fadluha adhim wa manzilatuha aliya wa manzilatuha aliya ipureka maju fu odabu waqtuha asiko wa la uru le latul qadir injo ni ka ma wa látọ̀dọ̀ annabi àwọn ọ̀rọ̀ wá lọ́lọ́kan òjò kan ọ̀rọ̀ kan wá pé annaha laylatu ihda wa ishrin pé ká wá sí òru 21 àti òru 23 àti òru 25 àti òru 29 àti òru 29 so a rí òru 21 23, 25, 27, 29. Àwọn àkọlẹ̀ kan wá. Àtúwádìí tó tó wá ní wà áàkìrì láti ń fi Ramadan. Ipé orí gbẹ̀yìn. Last night of Ramadan. Which is orú kí ni yẹn? Orú 30th. Ká ló Ramadan náà fẹ́ jẹ́ Thalatho. الامام الشافعي محمد بن ادريس عليه رحمه الله اوني اولورو يي لودو تون اولون لو ني ماجو لو اوني بي واتا النبي صلى الله عليه وسلم كان يجيب على نحو ما يسال عن بي با تي داو يان لو بيسد اون بابا سي بيري بيري لو وره ني يقال لا اوني بي كان يما سو يبي ان التمسها في ليله كذا شرو باي ني اواشي fayakul anabi muhammadi iltamisuha fi laylati kadha e wa suru bayi ama tin daju bayi ni sini pe ka sa wa si the last 10 days of ramadan tira ko wa nbe ti al imam al iraqi alayhi rahmatullah akwe ni sharh as sadr bi dhikri laylati al qadr kimo ko sharh as sadr bí zikiri laylatul qadr gbogbo ẹni tó bá ní kó lọ rí wa tó bá ní òbí tó máa fi wá wá kú wa lórí gọ́gù ìwọ lọ rí wa yìí o sharh sadr bí zikiri laylatul qadr ó gbọ́ ọ̀rọ̀ táwọn oní wọn sọ ń pa ọ̀rọ̀ ẹ̀wù ẹ̀lú kó wa a wá ní àwọn afár tó dáwọn sahaba bọ́ ìta náà nífi lọ́lẹ̀ fún wa rí ẹ̀wù àbáyé anábí ò jàzámọ̀ ọjọ́ kan fún wa yóò sọ pé ẹsẹ àwọn àṣà àwọn ọjọ báyìí a rí inú àwọn sọ̀hábà bí abu ayyub al-ansari abdullahi anhu àti sọ̀hábà tajma'in ó ní òru ní láti lò kọ́dírì lọ́dọ̀ tó 27 ní ẹmọ dára ìlànà láti rí àwọn jésù lámú yẹri dání nàbí sallallahu alaihi wasallam bí a rí ìṣòro albayanu wa dáì ọ̀rọ̀ kan nìyẹn àwọn àlfáà yìí wá sọ́nu tíra tí wọ́n pé wọ́n ní ìyí tó fẹ́ tẹ̀sùn ọ̀dún ní ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ táwọn àlfáà sọ tó pọ̀ fi àwòtáàrí làáṣírí àwàáhì ipẹ́ àwọn èyí tó fẹ́ tẹ̀sùn ọ̀ ni pé ó dàbí pé òrùlélátò ló kọjú yẹn yóò wà níbi àwọn ọ́ọ̀dì the last 10 days of ramadan àwọn ọ́ọ̀dì ẹ̀dẹ̀ ni 21st 23rd 25th 27th 29th albayanu wa dẹ́
lori pe be wa la di fi ala aisha na nto kale lori radiyallahu anha wa ashabati ajma'in wa zawjati qalat ala aisha so pe ويقول تحروا وفي رواية التمسوا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان ولا النبي صلى الله عليه وسلم تواجد وعما واق بين رمضان النبي ما نصبه يعني تحروا أما هو رواية التمسوا أما ليلة القدر أورو ليلة القدر في الوتر من العشر الأواخر أما ساو أدنى بانوا وان last 10 days of رمضان أما هو رمضان فإن ضعف العبد تي ابا جي بي كولمي اتي نو بو لاست 10 دايز تي مسلمي كان با جي بو ويك او عجز ابا غراداو النبي ني فلا يغلبن على السفاني فلا يغلبن على السبع الاواخر بوغبون تي او با سيو دي لاست 7 دايز ما جو بو مو لو دي لاست وات 7 دايز ma jiyin obo mo lo ti the last 10 days to ba pe o du the first third yeah the first 3 days of the last 10 days wa bo mo lowo ma je ki the last 7 days of the last 10 days ma je ki won bo mo lo al bayan wa da la ta ra igba wa kan to wa lato abdullah ibn umar oni qal abdullah ibn so pe qala rasulullah sallallahu alaihi wasallam olo ise la sallallahu alaihi wasallam so no re pe التمسوها في العشر الاواخر ان هو ليله القدر سي دي لاست 10 دايز اوف رمضان فان ضعف احدكم تاني كانوا يبا ساره او عجز ابو كغرا فلا يغلبن على السبع البواقي ايكاكو غودو غبو كوكو اغبي ماله لودي دي لاست 7 دايز يونا سبع البواقي ماذا سبع البواقي هذا الحديث اخرج البخاري ومسلم اخرج البخاري وماذا ومسلم البيان واضح so the last 10 days ngani owa but the last 10 days wa momo lo fala yuglabanna ahadukum fi السبع البواقي البيان واضح البواقي الجمع باقيا اي اوت لاست the rest 7 days to shape وهذا يفسر قوله صلى الله عليه وسلم اري اني قد اتور ميت النبي صلى النبي ني ارى رؤياكم قد تواطؤت او كان سن الله لا بار مو تو مو ري بي الا غبو يي فما بابو باكان اما فمن كان متحريها ان كان انت با في وا اورو يي نينو يي فليتحرها في السبع الاواخر قل هو سيد لاست 7 دايز ذا لاست وات but the last 7 days anabi yan bi hadith takade kan pe fa indufa aw ajiza awon le ni o wa last 7 days wo to ba ni strength ti o si to wo omo le igba won ni wo wa ti e si the last 10 days wa ma'lum min as-sunnah ati wa mo daju daju nu sunnah pe ipe ka mo haqiqo ojo yen gangan rufiat imaye olowo ba ti gbe mo yen kun le cheritele imaye gigigigigi anabi mo the actual night of ramadan ti le latul qadri je wo imaye bo anabi se mo ta ti bi yen pe o re o ti mo bo pada gba mo yen ko lowo re atarapa gba mo yen ko lo wa nabi imo yen o si lo wa le umma re na kida lo fa ta fi gba awon eyan la koko na ni jambe laarin won eri re da an ubadah bin samit radiyallahu an oni ola nabi jade loru re latul qadri njo kan fatalaha kida lo sele yi fatalaha rajulani min al-muslimin lawon meji kan nu awon muslimi na ba sira awon gbo na ba nbara awon ja la nabi ba so pe li ukhbirakum bi laylatil qadr ah annabi ni asima wuran kan se
ti jade ti mo jade wa bayin emi jade ki wa fun yin information the actual night oyin to je gburu ni orun laylatul qadr ama fatalaha fulanun wa fulan bo lagbaja ati lagbaja na bere si ni bara won ja ibi a so pe o ti to o ti to o ti to farufiat won ba gbe mo re lo femi na in mama o anabi wa ni ama gbigbe tan gbe un o ra bi pe to lo ori fun yinu iwo kan ma ti ma fortu awon sabe tin ja iwo kan ba ni alai mo kan na ma si tun ti so pe awon so pa nabi mo ku fa nabi apo losi ni won ti o igbo nkan yi boro ise lo tun ni sa so bukhari kan ta ku ra won pe nkan si won to so won na sa mo o ma tin dola mu tele to ya fara ba ni ko para yi dakun awon sabe meji nja ba na wa nko iyo wa ni ka wa gbadu ri da lurun kan bayi anabi nbe loju ogun loju da wa yi so kale e da ko so gbagbe e da o ma se bi da won ti o wa kan won ton yo da sira won ti o si kan gwa ni umo awon meji ko yan ka ti mo pe yi un ka kan ri gan wi ni a ka se gila pe je mo a kan ri gan wi yoruba kan be ti baba kan ko mi do ni ani airi nkan so ma gbe iwa ma gbe mo so pe ah abe ra awon eye yi origi ni won tun wa sun lale yi na era ko nbo la awon eye sun lanu e da mo na sun lana igboro won ba ni ki awon kan ma bara won a kan be fi yun se sababi ka kan fi lo mo bi kan ka fi tu ko yin le ko kan ni wa illa oru le latul qadri to lohun ba fe ka mo actual date ko ni di o se mo de pa nabi wa ni urufi ati won ti gbe mo ni ko nle yo si di pe ti won la mo le fun anu alqurani ta mo ke ila yawmil qiyam al bayan wa ja ama to lo fe ka se ni pe o fe ka se gbian ah en to ba en ba mo iye obi ni mo se kina pe i mo jawe le olorun ti mo ko rule latul qadri ah a fe fun yin lorun loto a fe ko je bonus fun yin ah ama kan nigba te fi ni mo ye e se wahala die be to wa ni fi wan do logun e wa si last 10 days e wa si last 7 days e ma wa si odd number a le mo ta nikan se ẹni jọ́sìn ní kan ṣe kò wàhálà tá a bá ṣe wọ́n kàn wọ́n kò ẹ̀yin lẹ́mọ̀ wàhálà tẹ kó ra yín sí èmi ó sún tèmi o oníṣe máa ń bà wá nu jẹ́ fáwọn kan náà mùsùlùmí lónìí òrùlé láti lò kọ́dírì yìí last 10 days tán ni a fi wá ká dààmú yìí owó wá ní sí wàhálà lọ́dọ̀ tiẹ̀ tó bá di december 31st tọ́lọ́hún ò ná wa tá à nábì ò ná wa látọ̀n the 15th of january ó ti bẹ̀rẹ̀ iná fílà yóò sì bá di jẹ́ december 31st yóò sì ṣe overnight iná fílà tọ́ba ní kí ló dé òun fẹ́ fi kíní kan wọnú ọdún tuntun òru tó lálùbá ní káàlọ́ fílẹ̀ níbi òru lẹ́tùn kọ́dírì kò ní pé fílẹ̀ abáhùn dìde èyí tí ó máa ṣe ojú pé kó máa tẹ àpò owó tí ó fi gbowó lọ́wọ́ àwọn èèyàn tí ó máa mú wọn lálága níṣìí wọ́n ti máa lọ print àpò owó káàkiri ádá àwẹ́ kò tí ẹ̀ wulẹ̀ ta mọ́nà ó ti kálukú náà ti gbẹ́lẹ̀ yóò bá ní sáwọn yorùbá pọ̀ lọ́wọ́ mọ́ tó bá ti ń gbẹ́bọ̀ ó ti wá àpò owó kíní ẹ̀látù kọ́dírì tó ní ká wá last 10 days lẹ́yìn ní kí wá lọ́jọ́ kan ọlọ́run lawa o so fatalaha fulanun wa fulan fa rufi'at wa asa yakuna khayran lakum anabi lo yisese pe en to lori fun yin lo sele yi anabi ne ma wo ru yi fi tasia e wa si 27 e wa si tasia 29 wa sabia 27 wal khamisa 25 wa fi riwaya o ni pe fi sab'a wa tis'a wal khams kan kana ni al bayan wadih ya ko la ki si kan tushi alawo ahadith kan ni le tin to ka wa po rule latul qadri yi fil ashr al awakhir pe bo ya bi last 10 days lo wa awon ahadith mi tun wa anna fi awtar al ashr al awakhir ipo da bi pe oru yen awon odd number nu last 10 days lo wa kun si gbogbo last 10 days awon odd ibe lo wa but ta ba wo awon yi to ni pe last 10 days iyen wa general awon yi to ni awon odd number be iyen wa khas
yani pe iyan du lori awon kokokan wal khas yuqaddamu ala al am eyi to wa specify awon ojo on la gbe lori to generalize atun ara awon ahadithu mi na to tun so fun wa pe the last 7 days lo wa o kan je pe the last 7 days yen won yan ohun pelu pe bil ajizi wa dhaafi fala iskar ipe ni to ba kagara abe ni to ba weak on ko wa si the last 7 days wahuna sori bi ta wa de yi lati wa jo mo pe hadith yo ta ko ra won telephone ahadith gbogbo hadith yo pada ko jo na ni wala tahtalifu kun ya to sira won wa tatafiku enu won pada ko wala taftaruku won ni ya to to ki lo jo ri be ni pe gbogbo e ti clear wa si last 10 days odd number nu won awon odd number ninu bolo na wa ninu last 10 days last 7 days to ba ti week last 7 days ninu ki lo na wa in the last 10 days na so gbogbo en tura won na utakura won alwayan wa ala fa khulasatul qawl somri oro to lala afi ata bara wa so ni pe oni gbe to ba je muslimi koma wa oru laylatul qadri koma lo wa si awtari al ashr al awakhir koma lo wa si awon odd number to wa ni bi last 10 days yen ko wa si 21 oru 21 ko wa si oru 23 ko wa si oru 25 ko wa si oru 27 ko wa si oru 29 fa in du'fa aw ajiz to ba de pore o to week abo kagara lati le wa oru yi fi le witr al awakhir si bi awon the last odd number ye lati 21 23 25 27 29 fa li yatlubha fi awtar as-sab' al-bawaqi ya lo wa sa won odd to wa ni the last 7 days oru 25 oru 27 oru 29 afani olon lo ba to ni mo julo wallahu ta'ala ala olon lo ba to je kini jama olon lo ba to ni mo julo olon da ko ma da oro na mo wa loju to ibi a ri kodi si ni pe oru lela tu kodi ri to bi ama bo ni a wa si enu awon ni mo ko lori e awon ahadith to wa na in to tu fun wa imi mu last 10 days u generalize gbogbo the last 10 days imi mu awon awtarul ashr alawaqir awon odd number to wa ni last 10 days 21 23 25 imi ni to ba kagara lo mu 27 awon athar to wa wala to do awon sahaba no wa jo meyo kan imi na wa to general last 10 days imi wa to mu odd be imi ti e na so lori 27 ki mo ko jama kódà tó dìdí sọ pé òun lọ́dọ̀ tó ń sábẹ́ àdẹ́sọ̀ wá sọ pé ẹran tí ìyẹn bọ́ ẹ̀mí mi mú kódà pàbọ̀ ẹ̀yọ ẹ̀yìn ọ̀nà ìyẹn ẹ̀rẹ́ tí dáadáa mọ̀ ní tó kọfàmù ìṣàlọ́ ní hàn kọ̀tí ń bọ̀ ẹ̀yìn sọ ẹ̀yìn gbẹ̀gbẹ̀ ipò òun ní dáró láwọn tó ń sọ fún ogun 27 27 ni ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ sí ìmọ̀ wà bẹ́ẹ̀ a sì nínú àwọn alfa tó ná jàdá gbọdọ pé kíní 27 but nínú àwọn ahadith tó wá náà aradith tó gbé wá pa nábì ti nílẹ̀ látòlù kọdírì ni tó wá ń sọ fáwọn èèyàn pé a ó dàbí pòrò tó lọ yìí ni òrùlé látòlù kọdírì kéèdì 27 ìkan bọ́sí 23 bẹ́ẹ̀ ìkan bọ́sí 24 ìkan bọ́sí 21 sẹ́ni pé ó ti lágbára nù ó jọ sí ìwọ mùsùlùmí tó dá ní pé ìwọ wá sí gbogbo last 10 days kódà odd tá à ń sọ náà àló òlé látòlù kọdírì ti wáyé lóru 24 yìí tí è sí odd ìwọ fi gbogbo last 10 days fi ṣe gbìyànjú ọ̀gá gbìyànjú àdínà lè ṣe itikaf à ń bọ̀ wá bẹ́ẹ̀ láìpẹ́ yìí ṣàlọ́ léṣe kí lápẹ́jọ́ máa al itikaf al itikaf ló fi jẹ́sí pé ń lè kí o wáyà yìí ọ̀rọ̀ tí mo sọ fún ọ a padà kí ọ̀rọ̀ itikaf nù tira baba debe ori ti won so fun opo dagbe itikaf yi si wajib ayi be ko ama gbogbo wo ti wo je po ohun bi le ki to wa ni hostel le ke wu ya yi wajib ni wo se itika ko ani a ti awa yi tira pada ni a yi tira pada maslaha to wa nbe ni bi ngba to ti wa nle ki lati jo yi awa ara si ko gbadua kan fun ka wa tu ole ko lole ti wo ba dele tan idunun po wa le ni wo mo lo dunun o gbagbe to e ko se last 10 days la fi ni tu ole àfi dandan ọ wá ṣe kíni wọ́n ṣe ẹ̀tíkà tún wá ṣàdúrà fúnra rẹ ṣàdúrà fún mọ́mí rẹ àti dádì ẹ̀tàn mọ́ wa ṣàdúrà fáwọn afáàtà ń kọ́ yìí ṣàdúrà fúnra rẹ kí wọ́n náà lè nímọ̀.
o wa sa adua imo lo lo lati lo kodi tolorun gba adua re nisin imo ni wa de so pe oruko awa ni mo pa pe ah afa n komo ni ke ani mo pa adua to se lo gba se ba adua la nabi si fun abdullah ibn abbas adua la nabi si fa bu horeira o ni bi mo ti la mi laka to je pe o se wa imo awo mo bo sana sana bo ti mo sa adua fun ara na akoko gba adua wa ni to waji o se ti ka fun ta ki jolo ka ti le meet oru laylatul qadr abelo ko lo mo se ase non fun nkan wa eto wa ko ni pe kayfa yataharru al muslim laylatul qadr bo lati ma wa oru laylatul qadr bo ni kini lati ma wa oru laylatul qadr awon kan kila ma nse nbe ta ba fe wa lati pe ah oke oru laylatul qadr ti wa ba mi laye ki mo wa fe ma se ibe la wa du lo ni na iyo la gbe yewo ni halqa ti nbo insha Allah ko se se tolorun ba la tete de ni bi tan lo ni jo ala gba insha Allah ko la gbe yewo tori lola ani wa si ta lola so ko ni si halqa ni ola ama bi idnillahi ta'ala bi fadli to ba ni jo ala ruba lagbara olorun wa si aro ni ama be jina so tolorun ba wa la tete de a continue lori kila mo nse ni o ni na to ola ma sa fa la bo yoro abil wa dwan ni wa karamihi wa hid wa izihi wa fadli أن يزيدني وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء صلى الله وسلم على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك آمين سؤال 1 سؤال واحد عليكم السلام ورحمه الله awon onijoko laylatul qadr ti o ba ti de pe laylatul qadr de bayi ta won ni nkan meji ta ma se koja pe won wa da pati le ta ba da pati ni le tan pati na la pe abi ki la pe jawon pati na dale o wa mu alaga o tembe lo o ni ka won yo ma kan ma mu wa igba won be shukru lillahi qadir aniki ni lajo mi le hadhihi bid'atun dalala hadhihi bid'atun dalala agba ko ni olohun ni ja ba won se ki mo pe jawon olohun si ni ja ba won jaba won si awon eleyi yastabdiluna alladhi huwa adna bil ladhi huwa khair bi gba teyan ni gold to wa ta to wa lora earring mi fun yawo re yawo re ni gold bi 20 gram of gold ni earring ti yawo re ni o wa gbe lo soja o wa lo bi tan tin ta yi tan mo npe ni gl tan ta ni du mo ta bayi awon je ki won kan kun loda gold ti se gold o wa gbe 20 gram of gold fun won o wa gba gl wa ni fun yawo re o ni won like mo se design e o ri ko go be le le ti o wa lo rudu ko bayi laylatul qadr a de go na ti ni a se bo lati mo se laylatul qadr won ni topic ta fe discuss ke so ro amalaga kìí sọ̀rọ̀ à ń kọ́ àwọn obìnrin jọ à ń tẹ̀ ń kọrin ń hùn ọ̀gá téèyàn máa ń ṣe pọ́n wa láti lọ́kọ́ délé léṣe àti káàfù ẹjọ́ wa pọ̀ lórí ọ̀rọ̀ àti káàfù àmà débẹ̀ ìṣàwọn ó wá ṣe àti káàfù nìyẹn make sure kún kí tàràwì lálálẹ́ lẹ́yìn tàràwì make sure kún kí nùnà fìlà lóhùn àtàwọn sí olórí bẹ́ẹ̀ ó tán má wàá yan ọjọ́ kan lẹ̀ fún rẹ lọ́wọ́ last 10 days kó rí bẹ́ ṣùgbọ́n káwọn eléyìí ó lè rí nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn wọ́n mọ̀ pé táwọn ọba lè lọ gbé gba owó ọ̀nà yẹn táwọn tú àwọn èèyàn lẹ̀ bẹ́ẹ̀ dá tú wọn lẹ̀ sójú wọn táwọn yẹn bá ti mọ̀nà ọdọ́ ọlọ́run ní wọ́dọ̀ àwọn ọmọ wọn wá ní hàn wá tọ́ wọn sọ́nà wọn wà wọn jẹ́ káwọn èèyàn yín táwọn bá kàn ní káwọn èèyàn ó rí nìkan òun náà ni wọ́n gbọ́dọ̀ máa rí ìbáni ọlọ́run ọba jẹ ni ọlọ́run oníjà gbogbo àwọn ọdọ́lọ́wọ́ ṣùgbọ́n àwọn eléyìí ò lápọ̀ sílẹ̀
ودسين سنة النبي محمد صلى الله عليه وسلم سن دو تي با تي دي بابا تا ما تي بيان لو بون دي واجو لي ين اي ما غبا لو وان او اي ما غبا لو وان او ما با تي بي دي اسو فون ني بي اوي سي وان وان يا يي اسي اولون لا ما سي كيني tọlọ nikan ni keje ki won pe yin si ton ba ti pe yin si pala pala ran ran daku daku de de e ma ba won e ma ba won se gbogbo awon alfa ti won si se ko beru olohun ko beru alkiyama e beru olohun pe yin alfa won to ba ngbo mi nu won gbogbo won ti speaker yi ba ndodo re emi na ni wi o mi na ni ma se ma won na si ma inu masalasi yin e ma se ti ka fun be bo ba le ti ko dada e fun ma je yin to gbogbo yin e ma wa pade ara yin e ni la go pe ah ko ba da go meji la ja wa pade ka bere na fila eyan na fila ni ga go merin daji si ga go merin abo ke ba je sa ni ka lu ku e ka suba e lo ri fe gbele le die ko tu do do ke je se be gbogbo last 10 days won ti ni ase ni e ke so mu ta ma fa je ka ma fi wa owo ko na ni a ma fi wa a ma foru yen sumo lohun oba ni subhanahu wa ta'ala ki mo la ma bi se jama a ma foru yen sumo lohun oba oru to wa ye ka bi sumo lohun eyin wa so bi oru jadi ma wo ona je lowo awon e jadi ma gbo lowo awon eyan e wa gba lowo ile gba lowo e ma ma oyan lalaga tori en ko si nkan meji tori owo na tori kila ko jama tori owo ni ko si nkan la fa ni mi owo na na be ba bo me si nkan mi Allah o tun gbo wa se o. So iwa ma ya mi to be si le latun le kodiri. Make sure pe gbogbo last 10 days ka ni kini kan mo nka iroju ba o to e fi ba wa ki isha ni jama. Isha ma ba wa bere ka jo ma pari e. Isha tarawih. An ba wa bi pe an ti lo ru yan na fila so la lafia bi o la lafia. Ta wa fa mo pe ni ya taqim. Bi dia dia bi sunna bo lo le abi o wole an ba wa be inshallah. Baba salaye to ba convince wo pe eyan tun le ma di loru tun mo yan na fila won nde ko yan ti o ba convince re asala ye bi idin la ro ko gba laye nje am yan na fila leyin tarawi ni jan ma ba ti mo yan la se ni so gba mo se o to ba ye ke to ba convince won gba kini yo sinu sunna eyin wo sinu sunna ni alquran kike ibenu kini jama ibenu sunna ma ka alquran ti benu sunna pe ka quran ishtagil bi tilawatul quran وشغل بالدعاء ما شاء دعاء يوزع بين السنه ما شاء دعاء ما شاء اذكار يلا عائشه رضي الله عنها وبي النبي صلى الله عليه وسلم تور ليله القدر يباتي بامي لاي كيني كي ماوي النبي ما سوكو اللهم انك عفو تحب العفو فاعف اللهم انك عفو تحب العفو فاعف عنا اما وي بونو يين اما وي اوان تاني كان ماوي نيين àwọn iṣẹ́ tá a mọ̀ ń ṣe nìyẹn kì í ṣòro tàbí wúwo ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn látún lè kọ́ dírì òru náà sì ni a máa wá ẹ wá lọ́rọ̀ ewo lẹ́yìn òbá nìsín gbogbo lẹ́kẹ́wù nílẹ́kẹ́wù nílẹ́kẹ́wù wọ́n ti wá sọ di nǹkan lẹ́kẹ́wù àwọn lẹ́kẹ́wù lẹ́yìn àwọn ṣètìwọ́n níjọba yo ẹlẹ́nìyàn àwọn ni ọ̀sán táwọn ń síhùn ooru àwọn ẹlòmíì tọ̀ kò yẹ ká mọ̀ gbàwẹ̀ lọ́sàn ramadana nù irú ọ̀sán yìí nìsí èmi lè gbá màlá jáde kí n máa jẹun ẹ̀ ní kí ló dé bọ́ bá ní mò ń jọ ọ̀sán ìní ọ̀mọ̀ nígbà tó ọ̀mọ̀ tí ọ̀ lajú ló fà tọ́ bá dá mẹ́ríkà wọ́n sì ń jẹ sàárì ni wọ́n bá wòyàn mi lamẹ́ríkà kan sọ̀rọ̀ ọjọ́ ní àwọn aláàbí aago méjìlá àwọn ọmọ tí ń jẹ sàárì lọ́wọ́ kódà àwọn fẹ́ jẹ sàárì tàwọn báyìí sàárì ewó ní sàárì nítọ́ ọlọ́run sàánú yìí lamẹ́ríkà then alamẹ́ríkà náà ní wulẹ̀ gbàwẹ̀ mọ́nu torọ́ san tí wọ́n tóun bá lóhun ń gbàwẹ̀ lọ́wọ́ kí làwọn ti ń ṣe orun kà ń kí tàràwì kódà àti parí tàràwì àti múra àti sùn àwọn oúnjẹ ń bọ́ lágo mẹ́ta ọ̀sán àbágo mẹ́rin ẹnu kó náà jẹun ní bá ní kí ló dé àwọn ará nàìjíríà ti wà ní òru ní láti lè kọjú ní òsì wọ́ọ̀kì lọ́sàn òru tọ́lọ́ ń pè náà báyìí sí ní awari kò nídìí à ń sẹlibirẹ́tì à ń dájò kó lẹ̀ à ń pè but tó rí in tó bí à ń pera wa táwọn afáàfin ṣe bẹ́ẹ̀ lẹ̀ yóò báyìí afẹ́ kó nǹkan jọ làwọn eléyìí ti sọ́ di
wo ni e ma lo wo a je to gba da to kire ju bayi lo envelope ni ti wo to ko sibe gbara gbara le lati lo kodiri ma sala si kini kan kini kan o ma pin o envelope bi ma sala si wa o do bayi la wo se ti wa o bi gba tan pa ni ko ni kaluku o ma se ti e wo ni ko ni kaluku o ma se ti e gbogbo wa lajo se injo to ba si bo si o de kan na ni o bo si fun gbogbo wa eyi se wa mo do ti o ya mo bo yo bo be abi o bo be aburu ba to wa ni pe adugbo obi tan ba ti wa mojo ngba mi ti masalasi kan ba mu 121 nisin jama masalasi un latara aigbagbo yedele awon se boru na ni laylatul qadri gbogbo oru to ku won ni bi se wahala tan ni ase won gba pe ah awa se ti wahala na ta ba to ga eh di le se oru ah awa se latul qadri masalasi ti wahala na you are be ah ba se ti wa won need mo o si le je pe ijo ti won mo tala ti won ti won se ko se dede to to ba tun wa lo le se dede bi ja le ti won se nu e olohun la wa o olohun la wa o olohun la wa o so a si mo wa be insha Allah taala olohun ma sa so wa fo sa le pa po da da le fe ni ko kan wa abi lo admani wa karam wa izwa fulla yzina wa yakum ilman nafi fi su'al al akhar ah fadda to subhanakallah wa bihamdika shalla la ilaha illa ant أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته